ẹ ká lẹ́bẹ̀ ṣe ń wọlé o bákan náà ni mo kí ń pa àkú ìsinmi òní ìsinmi aláyọ̀ ni yóò jẹ́ fún alágbára Ọlọ́run. bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn bọ́wọ́ yín ọ̀bá bí sí ẹjọ́ nǹkan tá a fẹ́ sọ wà very very important kò sílẹ̀ níta tí ń sọ tí ò wà important but sáà lè sọ pé wà important jura wọn lọ. kò sílẹ̀ tí ò wà important ń bẹ. well mo kí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbóhùn mi láti máa wò mí jákèjádò àgbáńlá ayé arélùmọ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́ ẹ̀ lẹ́lẹ́ alára ẹ̀jẹ̀ ọ̀sá ó máa múrin kàndọ́gbọ̀n agogo mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀ gbogbo wárangá àga àmọ́ta èdè gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ́rìndínlógún gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀ lágbára Ọlọ́run ilé òní ilé wa tó ọ̀nà nínà wá wọlé wàhálà àti ìdààmú tá à ń mọwọ́ tá à ń bẹsẹ̀ òní di tiwa ńláṣẹ Èdùmàrè kádẹ̀ tún gbàdúrà wípé Ọlọ́run nínú àánú ẹ̀ kò ní jẹ́ ká rógun ogun òrí bí yẹn kọ̀ dàbí ẹ̀kọ́ yan gan kí Ọlọ́run kó nínú àánú ẹ̀ kó pẹ̀tù sí àwọn orílẹ̀-èdè tí ń jà lọ́wọ́ kó lọ́n pẹ̀tù sí wọn lọ́kàn kí Israel ó tó bẹ̀rẹ̀ òun náà ní Ukraine àti Russia ni wọ́n ti ń bá ara wọn pò ó láti bí oṣù bíi mélòó kan sẹ́yìn ti Israel yìí ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo wa because tá a bá wò dáadáa kò sí nǹkan méjì tó bí wàhálà Israel ẹ̀sìn wà ń bẹ ẹ̀yà wà ń bẹ ìjà boundary wà ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ but nevertheless anybody tí bá ń pe ogun nowadays kò mọ nǹkan tí wọ́n ń pè lógun because ẹni tó bá láǹfààní láti wo bí ogun yẹn ṣe ń lọ ní orílẹ̀-èdè Israel irú ẹni yẹn máa mọ nǹkan tá à ń sọ nípa ẹ̀ pé ogun ò rí bí yẹn kò dàbí ẹ̀kọ́ yẹn gan again nǹkan tí ogun máa bàjẹ́ within seconds agbára ò lè tún ṣe within hour ẹ wo àwọn story buildings bó ṣe ń sink wọlé meanwhile tàbá ní kí wọ́n ká wo ọjọ́ tí wọ́n fi tò papọ̀ ó ní iye ọjọ́ to the best of my knowledge so having said that ó túmọ̀ sí wípé kò sí nínú wa tó lè gbàdúrà kíjà ó ṣẹlẹ̀ kógun ó dé anybody tí bá ti ń gbàdúrà kíjà ó ṣẹlẹ̀ kógun ó dé aláìmọ̀kan ni o ẹ sá fún o so n lè mi àkàndá fi sọ wípé kì í ṣẹni tí ó bá ru epo tàbí ru omi nìkan là á sọ fún pé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ tó ọ lọ́wọ́ gbogbo apátápátá lẹ̀sọ̀ pẹ̀lẹ́ tó lọ́wọ́ mo kẹ́yìn èèyàn mi tẹ́ wà lórí TikTok pẹ̀kú ọjọ́ méjì mẹ́ta atúnláǹfààní àti tún pàdé lẹ́ni Ọlọ́run lọ sọ pé kó rí bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ́wọ́ yín ọ̀bá bí sí like love like love like love like love like love ok àwa tá wà lórí Facebook the same thing n tí a fi wọ́n ní òun lo oògùn flagging because kí la sọ tí ó dùn mọ́ gbogbo èèyàn nú kò lè sí kò gbọ́dọ̀ sí because tó bá ti sọ nǹkan tó dùn mọ́ gbogbo èèyàn nú òun láti ṣe ìka rẹ̀ dáadáa ó gbọ́dọ̀ dùn mọ́ segment kan kó má dùn mọ́ segment kan ìgbà yẹn ló tó communicate so gbogbo èèyàn gbọ́dọ̀ accept yẹ tí gbogbo ayé bá ti accept yẹ even gbogbo èèyàn kọ́ ló accept Jésù gbogbo èèyàn kọ́ ló accept anabi Muhammad sallallahu alayhi wa sallam gbogbo èèyàn kọ́ ló accept
orílẹ̀-èdè Amẹ́ríkà gbogbo èèyàn kọ́ ló accept Nàìjíríà gbogbo èèyàn kọ́ ló sọ wípé ntí Russia ń ṣe dáa tàbí ò dáa gbogbo èèyàn kọ́ ló sọ pé ntí Ukraine ṣe dáa àbí ò dáa gbogbo èèyàn kọ́ ló sọ pé ntí Hamas ṣe dáa àbí ò dáa gbogbo èèyàn kọ́ ló dá Israel lẹ́bi gbogbo èèyàn dẹ̀kọ́ ládà wọn láre àwọn kan ń dá wọn lẹ́bi àwọn kan ń dá wọn láre àwọn kan sọ pé tí wọ́n ti pọ̀ jù àwọn kan sọ pé kò yẹ kí lè rí bẹ́ẹ̀ well ìhàkíyà tó wù kó lè kọ́ lọ nínú àánú ẹ̀ ṣàṣàánú wa well ọ̀rọ̀ ta lọ́lọ́run la fẹ́ sọ nípa ẹ̀ òní yóò wá mú wa yàyàbá lọ sóríṣiríṣi ọ̀nà because mo come across àwọn fídíò kan lórí Facebook àbí lórí social media tó amaze mi tó prompt mi láti fẹ́ sọ̀rọ̀ because ìkan wọ́n pa ẹnìkan pè rẹ̀ ní ẹ̀gbọ́n ta lọ́lọ́run ẹnìkan ẹ̀gbọ́n ta lọ́lọ́run nínú àwọn tí mo come across fídíò wọn bákan náà ni ẹnìkan wà ńbẹ̀ tí wọ́n pè lólórí ẹbí now Yorùbá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjàkú akátá tó orí bá fẹ́ dibi ó ní ibi tá ó ní bá a tún ṣe sọ àní gan èyí ò bá ní borí ọba wọgbó borí bá fẹ́ wọgbó ìrègùn la fi fà padà pé gbà báyìí mo ṣe báyìí fún ọ bọ́ọ̀ bá mú orí rántí ìjọba yìí ìrègùn kọ́ la fẹ́ ṣe a fẹ́ correct impression ni and again bí gbogbo wa ṣe ń gbàdúrà wípé kíta lọ́lọ́run ó jáde níbi tó wà tá a mọ̀ pé ó máa jáde ńbẹ̀ láyọ̀ àtàláfíà kò wá kẹ́nìkan ó tún máa dákun in tó wá wù mí látọ̀dọ̀ family ta lọ́lọ́run ni pé kí wọ́n appreciate everybody kì í ṣe pé kí wọ́n máa jáde against anybody kí wọ́n insult anybody tó ti dìde lọ́tún àbí lósì now tẹ́ bá wo topic mi mo béèrè wípé ṣé ẹ fẹ́ pa Tani Olohun ni because mo come across video kan lánàá níbi tí ẹnìkan tẹ́yìn náà mọ̀ náà ni ìkan nínú àwọn ògo Olúwa tó ní ẹjọ́ Quran pé wọ́n ti gbé dìde wọ́n ti fẹ́ gbé dìde or something like that tó wá ní òun ò mọbi tí ó ti lè wáyé o bóyá lọrin ni o bóyá Sokoto ni o bóyá Kano ni o bóyá Kàfàǹṣà ni o òun ò lè sọ ṣùgbọ́n tó ń láyọ̀ láti sọ ni pé wọ́n ti gbé dìde I was shocked kí ló fà ní wípé báwo nínú ẹnìkan ṣe máa dùn wípé wọ́n gbé kinní kan dìde against ẹlòmíì lẹ́yìn ẹ̀ náà ni mo tún wá bá fídíò ẹni tí wọ́n pè ní Olori Ebi ibi tó ti ń lálé àwọn oníṣẹ̀ṣe tó ti ń bú wọn tó ti ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ wípé ṣó tán wọn bí pé àwọn ti mú ta lọ́lọ́run padà sáàrin àwọn oníṣẹ̀ṣe ti dín kan mo come across woman kan níbi tó náà ti ń sọ wípé bóyá ta lọ́lọ́run ò fìgbà gangan ṣe ìṣẹ̀ṣe bó kàn ń correct impression lásán ni bó kàn ń jẹ́ kán mọ̀ wípé ìgbà tán sọ pé ìwé ò lè jóná ló jẹ́ kó dáná sun I love that woman nìkan lára àwọn oníṣẹ̀ṣe ni mo rí i pé ó lẹ́mìí àlàáfíà ó dẹ̀ ń try láti make peace so mi ìrántí orúkọ ẹni bá try láti mention orúkọ ẹ láti appreciate ẹ now kẹ́ni tí mo fẹ́ mú jáde níbẹ̀ ni wípé ní first court ta lọ́lọ́run nílọrin òun nìkan àṣọ ni wọ́n mú lọ àwọn gbogbo wa la condemn àwọn oníṣẹ̀ṣe wípé ó yẹ kán stand by him pé bọ́ bá ti ń rí wọn inú ẹ̀ ó máa dùn so along the line oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ tí mi ò ní fẹ́ ká tún padà síbẹ̀ mọ́ mo fẹ́ ká make progress because ibi tá à ń lọ ni ó jà jù kì í ṣe ibi tá a ti ń bọ̀ mọ́ lóòótọ́ àwọn ibi tá a ti ń bọ̀ náà máa ń jẹ́ reference gẹ́gẹ́ bí atọ́nà fún ibi tá à ń lọ now àwọn oníṣẹ̀ṣe wá dìde ní kóòtù kejì láti kóòtù kejì ni wọ́n wá ń pọ̀ wá almost every time tí wọ́n bá ti pe court that alone ó yẹ kí anybody nínú family ta lọ́lọ́run kí wọ́n appreciate wọn one owó wọn ni wọ́n ná wá they collected no dime from you two iṣẹ́ wọn ni wọ́n fi ilẹ̀ tí wọ́n fi ń wá sí Ìlọrin ní gbogbo ìgbà tí wọ́n ń wá number three wọ́n risk life wa ni oríṣiríṣi ọ̀nà náà ti ń risk life wa alákọ̀ọ́kọ́ ni pé ibi tán ti ń wọ mọ́tò bọ̀ ńlọrin tí nǹkan bá ṣẹlẹ̀ sólódì wọn lójú ọ̀nà who will responsible for it yóò di tiwọn yóò di ti mọ̀lẹ́bí wọn that is number one secondly bí wọ́n bá àtáàkì wọn nílọrin tán ṣe wọ́n ní jàǹbá that is another risk wọ́n gbé kúta ni wọ́n ṣe wá àwọn tí ń sọ̀kò fún wọn lè sọ ìdàrọ́ àwọn tí ń sọ ìdàrọ́ lè sọ ọ̀bẹ àwọn tí ń sọ ọ̀bẹ lè sọ nǹkan míì wọ́n lè
kò sẹ́ni tó lè rí ẹnìkan mú pàtó wípé lágbájá báyìí ló ṣe nǹkan ìjàmbá báyìí níbi èrò ti pọ̀ so wọ́n risk life wọn ni ìyẹn tó láti appreciate lọ́tọ̀ ní tí wọ́n bí mi ń lọ́rọ̀ Yorùbá nìyẹn a kì í appreciate èèyàn Yorùbá ò kì í yàgò fẹ́lẹ́ sí àná lóòótọ́ ẹ ti lè bá bẹ́ẹ̀lì ta lọ́lọ́run dé stage kan fine ìyẹn ò túmọ̀ sí pé àwọn tó ti ń sọ̀rọ̀ bọ̀ láti ẹjọ́ pé wọn ò gbìyànjú àbí wọn ò try àbí wọn ò sapá wọn àbí wọn ò ní human feelings. So with that kì í ṣe pé gbogbo nǹkan gbogbo èèyàn náà la máa gbogbo ọ̀rọ̀ náà la máa sọ̀rọ̀ nípa ẹ̀ la máa sọ ní líle and that woman was asking that man pé láti ìgbà tí wọ́n ti sọ pé káwọn fámìlì ta lọ́lọ́run lọ bẹ̀bẹ̀ ọjọ́ wo ni bàbá yẹn gangan dìde láì sọ pé òun fẹ́ gbìjà ta lọ́lọ́run tàbí òun fẹ́ lọ bá bẹ̀bẹ̀ mo rí ẹ̀gbọ́n ta lọ́lọ́run níbi tó ti ń plead tó ti ń bẹ àwọn àfáà lọ́rin fine normal thing ta ti ní kí wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ntọ́ yẹ kó ní bọ́tọ̀ fi síwájú ló fi kàn yín kàkà kó ní ẹ̀ka àsán o ní bọ́tọ̀ rí o ó ló ní bọ́tọ̀ rí o ẹ̀ka àsán o a mọ̀ sọ̀rọ̀ lálùdé ẹ̀ mọ̀ sọ ti lálùpọ̀n a mọ̀ sọ pé báyìí náà ṣe ń ṣe ẹ̀ mọ̀ sọ pé báyìí ló ṣe yẹ kí nǹkan rí ẹ̀ mọ̀ sọ pé báyìí ṣe ń ṣe lélẹ́yìí gbogbo ala máa wá fẹ́ proof pé ọ̀gá ni wá sí ní òní wá lẹ́nuwìà and again pé ọ̀rọ̀ tọ́ sí wa lẹ́nu ọbẹ̀ tutù tán nìsín Ádámù Bùlá àwọn kan ló roko òde àwọn kan lọ́jà fún un ọpẹ́ tọ́ sáwọn oníṣẹ̀ṣe pé wọ́n lè identify ara wọn mọ́ ta lọ́lọ́run they didn't set ta lọ́lọ́run wọn ò rán ta lọ́lọ́run níṣẹ́ kò sí nínú wọn tó sọ pé kó lọ kó àtẹnìkan jọ ní kanta pẹ̀ lára wọn they only try their best gbogbo àwọn tó gba lọ́ọ̀yà fún ta lọ́lọ́run kò sẹ́ni tó ní nǹkan kan pẹ̀lú ta lọ́lọ́run láàrin wọn o kò sí iṣẹ́ ẹni tí ta lọ́lọ́run jẹ́ láàrin wọn everybody kàn dìde wípé wọ́n fẹ́ yan gáà yìí jẹ ẹ jẹ́ á dìde láti gbìjà ẹ̀ so he owe none of us anything and we owe him nothing tẹ́ bá rí gẹ́gẹ́ bí ìjà tẹ́lẹ̀ dájà tẹ́ rí gẹ́gẹ́ bí ìjà mọ̀lẹ́bí yín then everybody will hands off ilé ìtẹ̀fẹ́ wa mess everybody yẹn pé sọ́tàn nìsín àwọn ẹ ti gba ta lọ́lọ́run kò lọ́wọ́ wọn ta lọ́lọ́run ti padà sí ibi tó belong sí that is your own cup of tea. Me I don't belong to anywhere ibi tó bá wù kálukú ló lè belong sí. àwọn mùsùlùmí Ìlọrin ni ebi mẹ́mbà ń pa tí wọ́n ń wẹ̀ ní kúnra àwọn yẹn ní sunkún mẹ́mbà tó jẹ́ pé wọ́n fẹ́ kí everybody ó convert sí Islam ẹni tí bá ti ń ṣe nǹkan kan tó bá ti ní nǹkan kan pẹ̀lú wọn ní tó dẹ̀kù láti béèlì ẹ̀ náà ni pé kó convert sí Islam padà. You don't force people to join religion. And we've been saying it on several occasions that religion belongs to nobody. And it is not of God. It's of humans. I will shock you with many things today. So, conflict káàkiri, religion ló fà á. Religion ni genesis gbogbo ẹ̀. Ìlú wa pín sí méjì. Àwọn kan western world àwọn kan Arabic world mélòó ló develop mélòó ni wọ́n ní ọ̀jagun how many of them ní ọ̀jagun how many of Arabic world ló wà nínú àlàáfíà tell me so what are we now talking about why can't we be of peace and appreciate one another. Now ẹ jẹ́ kí n sáré kí n kọ́kọ́ tiẹ̀ show fídíò ti ẹni tí mo ní ó sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yeah. láyọ̀ láti sọ fún ẹ kùránì tó dáná sun wọ́n ti gbẹ́jọ́ ẹ̀ dìde mo láyọ̀ láti sọ fún ẹ lálẹ́ yìí ó ti sọ láàárọ̀ náà wọ́n ti gbé ẹjọ́ kùránì tó sùn wọ́n ti gbé dìde ibi tó ti wá dáa ó lè jẹ́ lọ́rin ó lè jẹ́ kánò ó lè jẹ́ sokoto ó lè jẹ́ kaduna ó lè jẹ́ ibolo sanfara gbogbo ibi tọ́lọ́mùbá ti ní kó já sí àkópalẹ̀ mọ́.
Can you imagine that? Ṣé ẹ gbọ́ dáadáa? Ẹ kú palẹ̀ mọ́. Can you imagine? Listen to it again. Jíde láyọ̀ láti sọ fún ẹ, Kùránì tó dáná sun, wọ́n ti gbẹ́jọ́ ẹ̀ dìde. Mo láyọ̀ láti sọ fún ẹ lálẹ́ yìí, ó ti sọ láàárọ̀ náà. Wọ́n ti gbé ẹjọ́ Kùránì tó sùn, wọ́n ti gbé dìde. Ibi tó ti wá dáa, ó lè jẹ́ lọ́rin, ó lè jẹ́ Kánò, ó lè jẹ́ Sókótó, ó lè jẹ́ Kaduna, ó lè jẹ́ Ibolótú Sanfara. Gbogbo ibi tọ́lọ̀ bá ti ní kó já sí, a kò palẹ̀ mọ́. Now, mo láyọ̀ pé ẹ gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ. So I was shocked wípé kí la tún bá lọ kí la tún bá bọ̀m̀bò la tún já sí. And again, à ń gbìyànjú láti jèkúrò ọ̀rọ̀ kọ́ tán. À ń gbìyànjú àti jèkúrò ọ̀ràn kọ́ tán. Ẹnìkan tó ń gbọ̀nwó ẹ̀ sáwo. Do we need all this? And what are we going to gain from it? Kí ni yóò jẹ́ èrè jẹ wá ń bẹ̀? Tá a bá ń bá lọ bẹ́ẹ̀. So ó wà a bit annoying. Now again, kí n tó sọ̀rọ̀ nípa ẹni tó sọ̀rọ̀ tán yìí, irú wọn ni wọ́n ń pè ní extremist, religion extremist. Kennedy tán fi jẹ́ extremist ni pé àwọn tí wọ́n máa ń gba nǹkan lágbàsódì, àwọn tí wọ́n máa ń ṣe nǹkan láṣejù. Because anybody tí bá ń gbìjà Ọlọ́run kò nígbàgbọ́ nínú Ọlọ́run tí ó gbàgbọ́ nìyẹn. So anybody tó bá lóun stand òun jíjẹ ẹ̀sìn, irú ẹni bẹ́ẹ̀ ò ní làákàyè mọ́, kò lọ́pọlọ mọ́. Irú ẹni bẹ́ẹ̀ ò mọ nǹkan tí ń ṣe mọ́ rárá. Because níbi tí ayé dayé ọ̀làjú dé yìí, níbi tí ayé dayé afagbára wọ̀ afagbára ṣe, ẹnìkan ò tún gbọ́dọ̀, níbi tí gbogbo ayé ti ń wá gbàdúrà fún àlàáfíà, táwọn èèyàn ti ń fi nǹkan rere jagbà. Mo sọ kinní kan lọ́jọ́ kan, mo ní ẹni tí ń kọ́lé gíláàsì ò kì í sọ̀kò. Israel ló mọ nǹkan tó ti bọ́ọ̀lù àwọn, Ukraine ló mọ nǹkan tó ti bọ́ọ̀lù àwọn, Palestine ló ti mọ nǹkan tó ti bọ́ọ̀lù àwọn. Wọ́n ti ń ka 1,000 àwọn èèyàn tó kú. Ìyẹn kọ́ o, damages ni. Àǹtí Nàìjíríà bá ń sọ̀rọ̀ ogun, you will just be smiling that these people doesn't know anything. Wọ́n máa ń fi wé táìmù ogun Ẹ̀gbá àti Ìbàdàn tó jẹ́ pé tán bá ti dúró sínú igbó kan wọ́n máa yìnbọn síra wọn. Ogun ti kú òbẹ́ yẹn, ogun ti di ogun àjàlátọ̀ ọ̀kan. Mísáì tó jẹ́ pé tẹ bá yìn láti ibi tẹ wà kò ní tà sí ibi tẹ yìn sí. That is number one. That is number one. Number two, ó ní wípé ogun ti di ogun tí kálukú ti ní agbára láti mú mísáì. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Now, mo bá fídíò kan náà pàdé níbi tí wọ́n ti ṣàfihàn àwọn èèyàn tí wọ́n ń kírun láàrin títì. Ọjọ́ tí mo ṣe program last, mo play fídíò kan níbi táwọn èèyàn kan ti ń kírun lẹ́gbẹ̀ẹ́ títì. Ẹgbẹ́ títì làwọn yẹn ti ń kírun. Àwọn eléyìí gba odidi lé nìkan nínú títì ni. Àsìn wọ́n gba sáìdì kan, wọ́n dẹ̀ fúlù bẹ̀ níbi tán ti ń kírun jímọ̀. Dọ̀sí mi pé lẹ́yìn mosque ti ibi tán ti ń gbàdúrà yẹn kò sí mosque míì téèyàn tó ti lè pray mọ́. Is that what you are telling us? Dàkú tó sí mosque míì wo tádúrà ti lè gbà mọ́ o yàtọ̀ sí mosque yẹn. So now ẹ jẹ́ kí n sáré ṣàfihàn and I will do justice to it because ìkan nínú àwọn mùsùlùmí ti ṣe justice. Ìkọ̀ọ̀kan nínú àwọn mùsùlùmí wọn ò gba ẹ̀sìn sódì.
wọ́n máa sòótọ́ ọ̀rọ̀ láàrin àwọn tó kù. àwọn yẹn ni máa ń jẹ́ kéèyàn orí ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà, àwọn others ni máa ń jẹ́ kéèyàn orí gẹ́gẹ́ bí ẹ̀sìn ìdàkejì. now this is what happens in Nigeria, in Lagos. So people are going to work, people are going to places, but they can't pass now. There's heavy traffic because they're blocking one full lane of the road because they want to pray. So it's as if nobody other or have God of their own. This is not fair. now setiri now brother mi ti wá sí justice o. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين. àwọn mùsùlùmí tí wọ́n ń kírun ní orí títì, so fídíò yìí ń lọ káàkiri lórí social media and there has been lots and lots of reactions nípa rẹ̀. so ní tí mo fẹ́ lò ń bíbẹ̀ ò ní wípé àti mùsùlùmí àti ẹni tí kìí ṣe mùsùlùmí reaction wa ó jẹ́ mixed feeling. ní tí mo gbà lérò pẹ̀lú ẹ̀ ní wípé ó dà àwọn ẹlòmíì tí kìí ṣe mùsùlùmí wọ́n ń sọ nísọ wípé àṣẹbí ìṣẹ́jú márùn náà ni ìrun tí wọ́n kì í tí ò ní ju ìṣẹ́jú 5 sí 10 lọ, kí wọ́n á ní ariwo téèyàn ń pa àbí kí ló dé téèyàn ń create scene nítorí rẹ̀. ní tí wọ́n kì í lẹ́ẹ̀kan lọ́sẹ̀ tí ó sì ní ju 5 minutes lọ. so ìrun yìí súnmọ́ kó jẹ́ pé ìrun ìjọ Friday ni. ara àwọn mùsùlùmí náà tí wọ́n ń condemn ẹ̀, ara àwọn mùsùlùmí tí wọ́n ń support ẹ̀, ara àwọn non-muslim tí wọ́n ń condemn àbí tí wọ́n ń support ẹ̀. so mixed feeling ó wà lórí ọ̀rọ̀ yìí. àmọ́ tí mo fẹ́ kó yé àwa mùsùlùmí níbẹ̀ òun ni pé gbẹ́ni tó bá ṣerú nǹkan báyìí ìyẹn ń go directly against ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. ẹ sọ fún gbogbo mọ́ṣáláṣí tí wọ́n ti máa ń dí ọ̀nà nígbà tí wọ́n bá ń kírun, àbí gbogbo ìdí tí wọ́n ti máa ń dí ọ̀nà nígbà tí wọ́n bá kírun. màá dẹ̀ fún yín ní scenario tó ṣe déédéé ọ̀rọ̀ yìí. láyé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nílùú Medina tó yẹ pé mùsùlùmí òun lọ́pọ̀lọpọ̀ wọn lẹ́yìn àìmọye ọdún tí Ànábì sallallahu alayhi wa sallam ti wà ń bẹ̀. Abdullahi ibn Umar radiyallahu anhu, hadithi náà wà nínú Tirmizi, ọ̀rọ̀ tún wà nínú Abu Dawud náà. Abdullahi ibn Umar radiyallahu anhu ó lá Nabi sallallahu alaihi wasallam sọ pé àwọn àyè méje kan bẹ tẹ́yìn ò ti gbọdọ̀ kírun. àwọn àyè méje kan wà tẹ́yìn ò ti gbọdọ̀ kírun. alákọ̀ọ́kọ́ bẹ̀ ni almajzaro àbí almazbala, àtàn ibi tí wọ́n máa ń da ilẹ̀ sí a kì í kírun níbi ibẹ̀. ẹlẹ́ẹ̀kejì ni almajzaro, ibi tí wọ́n bá ti ń du ẹran abatíọ̀. èyí tó tẹ̀lé ni almakbaro, ibi tó bá jẹ́ ibi tá à ń sìnkú sí a kì í kírun nínú ibi tí wọ́n ń sìnkú sí. ó ní wà qari'ati tariq, àárín gbùngbùn ọ̀nà. this is a major road, mùsùlùmí ń lò, ẹni tí kìí ṣe mùsùlùmí náà ń lò. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa rẹ̀ ó ti ṣẹlẹ̀ sí mi, èmi tí ń sọ̀rọ̀ ó ti ṣẹlẹ̀ sí mi rí. lọ́dún kan à ń lọ jímọ̀ níbi àdúgbò náà, mọ́ṣáláṣí kan wà ládùúgbò náà táwọn èèyàn ti máa ń kírun. àmọ́ gẹ́gẹ́ bí hadith anabi sallallahu alaihi wasallam tó ní àwọn tí ó súnmọ́ mi jù lọ́jọ́ alkiyama lálìjánná òun làwọn ab'aduhum mamsha ila almasajid, àwọn tí máa ń lọ mọ́ṣáláṣí tó jìnnà. kéèyàn lọ mọ́ṣáláṣí tó jẹ́ 2 kìlómítà ó ní ládájú kéèyàn lélẹ̀ tó jẹ́ 1 kìlómítà lọ. àwa ń lọ mọ́ṣáláṣí tó jìnnà, àwọn kan kírun ní mọ́ṣáláṣí etílé, wọ́n wá fi ìrun tí wọ́n fi dí àwa tá à ń lọ mọ́ṣáláṣí tó jìnnà. a jẹ́ pé àti ní mùsùlùmí ẹgbẹ́ wa àti ní lára pẹ̀lú action yẹn. Ànábì ní wà qari'ati tariq, mùsùlùmí ò gbọdọ̀ máa kírun láàrin gbogbo ojú ọ̀nà, ibi tó jójú ọ̀nà kíyàn wá gbé ẹni síbẹ̀ àbí kó tẹ̀ nǹkan síbẹ̀ kó máa kírun. tí ambulance bá fẹ́ kọjá ẹ má ṣe waterbautism o. waterbautism lárúbá ń pè ní tabriru su, ibi su ká fi aburú ká máa fi justify aburú pé àwọn kan náà máa ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo ọjọ́ Sunday, àbáwọn kan máa ń ṣe bẹ́ẹ̀ lásìkò tó bá ń ṣe ọdún wọn, àbáwọn in tí ò da kọ́dà kẹgbẹ̀rún èèyàn máa ṣe. ẹ wá máa wò ọ̀rọ̀ yìí àtọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ni. èèyàn sì lè mẹ́ẹ̀sìn, èèyàn lè nífẹ̀ẹ́ sìn ju Ànábì lọ sallallahu alaihi wasallam. Ànábì ní wà qari'ati tariq, ẹ má kírun láàrin gbogbo ọ̀nà. wal hammam, ẹ má kírun nílé wẹ̀. wa ma'atinil ibil, ibi tí wọ́n ti ń gúnra nǹkan mẹ́ gbọ́dọ̀ kírun bẹ́ẹ̀. wa fawqa dhahri baytillah, kéèyàn lọ sórí Kaaba gẹ́gẹ́ kéèyàn má kírun bẹ́ẹ̀. àwọn àyè yìí a kì í kírun bẹ́ẹ̀. so mo nígbà wípé àwọn tó ṣe wọn ò mọ ní. now tá a bá wò dáadáa like I said, àti Christian àti mùsùlùmí àti alábàláyé àti any religion kálásìn lọ́nà tiwa àfàwọn tó kúlẹ̀ kí wọ́n ṣe tiwọn. nínú àlàyé tí brọ́dà mi ṣe ó fi hàn wípé àwọn tí wọ́n block ojú ọ̀nà yẹn
wọ́n ṣàkóbá fún àwọn tí ò ń ṣe muslim nìkan, wọ́n ṣàkóbá fún muslim tí ò fẹ́ kírun ń bẹ̀ tó níbi tó náà ti fẹ́ lọ kírun, because wọ́n dá dúró wọn jẹ́ kó náà ráàyè lọ. ní Yorùbá fi máa sọ pé ẹni tó bá níkà méjì yóò fi kan ṣe rẹ̀, èèyàn ò ní níkà méjì kó mọ́ fi kan ṣe rẹ̀. now a ti wá ń sọ̀rọ̀ láti ẹjọ́ yìí wípé Islam tàbí ká sọ pé àwọn mùsùlùmí àwọn ni aláriwo àti oníjàgídíjàgan. sorry, èmi nìkan kọ́ mo rí bẹ́ẹ̀. almost every part of the world ni wọ́n ti rí bẹ́ẹ̀. nothing against any religion, I repeat, nothing against any religion. We are all trying our best to contribute our quota to the development and peace of the society, which is paramount. When we are at peace, there won't be any war anywhere. We live together with harmony. Tí kò bá sí àwọn extremist, kò ní mọ síjà. Tí ò sí àwọn tí ń gún àwọn kan kẹsẹ́ pé gbàǹpà. Tí ò sí àwọn tó ń lead ìjàngbọ̀n. Tó yẹ pé tán bá ti bẹ̀rẹ̀ ìjàngbọ̀n, you won't have any option or alternative than to support them, whether they are wrong or right. Because tó o bá support wọn yóò dàbí ẹni pé ọ̀dàlẹ̀ wọn, you will now support them. ẹjọ́ máa wá jọ support aburú. Àwọn ẹ̀yà kan, àwọn orílẹ̀-èdè kan wà tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí Islamic countries. Àwọn yẹn ni wọ́n ń push àwọn upcoming. Àwọn tí ò tí ì dúró, ẹ bá wa gbalẹ̀ ọ̀dọ̀ yín fún Islam, ẹ bá wa gba àwọn èèyàn ọ̀dọ̀ yín fún Islam, ẹ bá wa ṣe léyìí fún Islam, ẹ bá wa ṣe tọ̀hún fún Islam. Àwọn extremist yìí, àwọn gangan ló ń ba ayé jẹ́, ló jẹ́ kí ogun àtọ̀ tí ó máa wà káàkiri. Like I said earlier, wípé kò sábà sí ìlú tí wọ́n pè ní ilẹ̀ mùsùlùmí tí kò sí ogun tó develop tá a bá yọwọ́ Dubai kúrò ń bẹ̀. Now ẹnìkan nínú àwọn àgbààfà ó já mọ̀ wípé lóòótọ́ mùsùlùmí ní dayérú. I don't know how you take it or how you will take it, but I will say my own, which I am entitled to. Bí wọ́n bá ń pèèyàn lónìí fúnra ìrà kò sí nǹkan méjì tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ò ṣe ju pé kó pà fún ẹ̀ mọ́ lọ. Bọ́n bá sọ pé wọ́n lọ wá ń ba nǹkan jẹ́, the only thing you can do is to correct it, change your way. Now ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí sheik yẹn sọ. Afghanistan ìlú mùsùlùmí ni, kí ló sọ dahoro? Iraq ìlú mùsùlùmí ni, kí ló fọ́ bẹ́ẹ̀? Syria ìlú mùsùlùmí ni, kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́ni tó sọ di ìlú àwọn ghost? Subhanallah. Libya kí ló sọ dahoro? Ṣébẹ̀ tó ẹ sọ ìlú bí tí mùsùlùmí pọ̀ jù sí tíbẹ̀ tó lálàáfíà, ta ló fà á? Mulkan jababir Mulkan jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. lọ́mọ́ pé Saudi òun ni ẹ̀sìn pọ̀jù sí nísìn, Saudi nìkan ló ń tẹ̀lé ṣẹ̀ríà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. We said it o. tó o bá yọ Kaaba kúrò àti sàárẹ̀ ànábì kò sí nǹkan kan. Allahu akbar. Àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀sìn dùn ala. Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ló sọ fún ọ yìí wípé there is nothing in Saudi Arabia that is special than what you are doing here. Mùsùlùmí ló sọ yìí. Ká ní Christian ló sọ, o lè gbódò olórúgí. Ká ló ní ṣẹ̀ṣẹ̀ ló sọ, o lè sọ pé o fẹ́ ba lébọ̀ ọ̀nà jẹ́.
mùsùlùmí ẹgbẹ́ ẹ lọ sọ yìí, and this is the same thing we have been saying all through. I will also burst your brain tonight. I still have another video to play fún ọ láti correct ara ẹ, fún ọ láti checkmate. Gẹ́gẹ́ bí mùsùlùmí kí ló dé tán fi ń portray wa lọ́nà tí ò dáa, kí làwọn nǹkan tá a lè ṣe. Majority àwọn èèyàn mọ àṣírí Islam. It is never from God. I have many things to prove to make it clear. Má ṣì mí gbọ́, ẹ̀sìn Islam dáa, Christianity dáa, àbáláyé rẹ̀ dáa. Gbogbo ẹ̀sìn yìí ló ń kọ́ àwọn èèyàn ní ìwà rere. Kò wá sí ntọ́lọ́run ọba mi dá tí ọ̀dá ìdàkejì ẹ̀. Dáadáa ṣe wà láburú wà. Bí ẹ̀sìn ṣe ń kọ́ àwọn èèyàn níwà rere làwọn èèyàn kan ń choose aburú bẹ̀. Bí ẹ̀sìn ṣe ń kọ́ èèyàn níwà rere làwọn èèyàn tí ń kọ́ èèyàn níwà rere gan ṣaburú bẹ̀. Islam ò wá látọ̀run, kò wá látọ̀dọ̀ anybody. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ló bẹ̀rẹ̀ Islam láti ìlú ẹ̀ tí ṣe Mecca, and it was not accepted from him. Wọn ò gbà lọ́wọ́ ẹ̀. Ó ń try láti recruit àwọn èèyàn láti introduce another religion to them. Ẹ̀sìn yẹn ò yé wọn, wọn accept ẹ̀. Mo sọ lọ́jọ́ òní, àwọn kan fẹ́ẹ́ sá mi lẹ́yìn pé you will keep telling us pé kò sí nǹkan tí Islam fẹ́ ṣe pẹ̀lú Christianity, and I accept majority tó wà nínú Bible. Ẹ fẹ́ mọ̀ pé Abraham mùsùlùmí àbí? Ẹ fẹ́ mọ̀ pé David mùsùlùmí, ẹ ń pè Dáúdà. So Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó rí pé ẹ̀sìn wù níyì ní Mẹ́kà. Ó dẹ̀ sọ fáwọn èèyàn immediate family ẹ̀, ẹ já lọ Medina tán bá ti lè gba kínní lọ wa. Àwọn Júù ló ní Saudi Arabia náà, àbí àwọn ló pọ̀ ní àwọn ló wà ní Medina. Israel tá à ń sọ yìí Júù ni wọ́n. Ìtàn ṣàfihàn láwọn ibìkan pé Júù ni àwọn Amẹ́ríkà. So níbẹ̀ yẹn ni Muhammad ti bẹ̀rẹ̀ sí ní introduce ẹ̀ sáwọn èèyàn níjọ́ jẹ̀tẹ́ pẹ̀lú ẹ̀rọ wẹ̀lẹ̀. They didn't accept it. Wọ́n dẹ̀ sọ́ di páńlé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí wọn. Àwọn táwọn bá fẹ́ kú wọ́n sanwó orí pé kọ́ mọ́ pa wọ́n. From there ló di pé wọ́n wá ń sàmì sáwọn Júù lára. How wọ́n fún wọn ní kọ́lọ̀ aṣọ tí wọ́n mọ̀ wà mí tán gbọ́dọ̀ ṣe sí, especially àwọn tó ń san tax, tó ń sanwó orí kẹ́mi àwọn ó lè wà. So what are you talking about? You don't even know the history of the religion and you are practicing it. Ẹ wá ní Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó gòkè méje, kò sí nǹkan tí jẹ́ bẹ́ẹ̀, ó lọ sí Jerusalem ni, ó lọ kọ́ bọ́n ṣe ń ṣe ń bẹ̀ ni, ó dẹ̀ wá introduce ẹ̀ sílẹ̀ tó ti ń package tẹ́lẹ̀. It's like ẹ ti ń sọ̀gbìn kò wù dáadáa, kò yọ dáadáa, ẹ dẹ̀ lọ síbi tán ti ń gbìn gangan, ẹ lè lọ wo bọ́n ṣe ń ṣe. Bí ìgbà téèyàn lọ ilé aláṣẹ tó lọ kọ́ bí wọ́n ṣe ń so oúnjẹ dáadáa. Exactly gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ńlọ́jẹ̀ sọ wípé another video wà tí mo máa play láti sọ a bit further nípa Islam. Christianity náà níbi tó ti ń bọ̀. Kò sí ẹ̀sìn tó jẹ́ pé látọwọ́ Ọlọ́run ni, gbogbo ẹ̀ àwọn èèyàn kan ló dálẹ̀. Ọgbọ́n àti ètè tán dẹ̀ fi dálẹ̀ ni pé láti introduce tiwọn. Muhammad dìde sọ pé òun ni last prophet tó lọ rán. Who told him? How does he know?
pé òun ni last prophet ẹ wá ń pè mọ̀lẹ́kà Jibril àwọn tó jẹ́ Jewish sọ pé kò sí nǹkan tí jẹ́ mọ̀lẹ́kà Jibril láti gbà táwa tí wá wà láyé nìsín àkọ́mà cross mọ̀lẹ́kà kankan àkọ́mà cross áńgẹ́lì kankan bọ̀ láyé ìgbà yẹn ó lè wá yọjú sẹ́nìkan kò yọjú sáwà wáì tí ò yọjú sáwà tó ń bínú sí wa ni àbí ń bá wa jà àbáwa náà wá bàdì tó bẹ́ẹ̀ ni wẹ́ẹ̀lẹ́ má jẹ́ kí n gba táìmì yín. MDT Clearing Freight and Logistics bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa cargo services wá dúró tán láti Nàìjíríà a ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe UK US Canada Asia lọ bẹ́ẹ̀ gàárì epo pupa ẹ̀gúsí ẹja gbígbẹ ìgbín irú àpọ̀n aṣọ ìlẹ̀kẹ̀ àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò tán síbẹ̀ MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá professionalism wa kò lẹ́gbẹ́ MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín MDT tún bá ní ìrajà product sourcing ìyẹn ni pé à á ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́ à á sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó ní MDT Clearing Freight and Logistics akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte ẹ máa bọ̀ lólùléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street Ajao Estate Ikeja Lagos a sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. bákan náà iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto Canada please call +16472895364 website www.mdtfreights.com MDT Clearing Freight and Logistics assure delivery. mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe pẹ̀lú ìyàwó ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin ẹ̀yin tó jẹ́ pé pépà lè má kà lálálẹ́ ẹ má kà pépà bò ẹ kọ̀ sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí ẹlòmíì rheumatoid arthritis ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń wọ́ ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúnkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá apákan ara máa tá ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ti máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí tọ̀ yá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver
ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777. Ẹ bá wà l'Amẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú, kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve, ẹlòmíì àyà ló máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìjẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Àwa máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà? Ó ṣeéṣe kó jẹ́ asthma ni, ó ṣeéṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa dìtámì irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà. Ẹ já fetí farabalẹ̀ fún ẹnìkan kó ṣàlàyé nípa Islam fún wa. God bless you all. By the time the Islamic Caliphate ended in 1924, 270 million people around the world were killed by Islam. 270 million. And now I understand why they say those who don't learn from history are doomed to repeat it. In order for you to understand why Western civilization is very different than the Islamic world, you need to understand the history of Islam. When Prophet Muhammad supposedly revealed his revelation from the angel Gabriel that he is supposed to be the last of the prophets in the early 600s, he started preaching in his own city, Mecca. He tried to recruit friends and followers to be able to spread his religion. And he tried for 12 years and failed. And after 12 years, he was only able to recruit his immediate family and friends. So he decided, if I go to Medina, which was the Jewish hub of Arabia, the business hub where the Jews lived, if I go there and preach my religion to them, if they accept me, that will buy me respect and stature between my own people, and they will accept me. So Prophet Muhammad started borrowing a lot from the Old Testament to make his religion more palpable to the Jews, to make it a lot similar. This is why you see a lot of similarities between Judaism and Islam. For example, Jews don't eat pigs, Muslims don't eat pigs. Jews pray a few times a day, Muslims pray a few times a day. Jews fast on Yom Kippur, Muslims fast on Ramadan. And this is why you started seeing a lot of good writing in the beginning of the Quran when Prophet Muhammad was saying all the good things about the people of the book. He took his message and went to Medina trying to recruit the Jews, talking about the people of the book, talking about how similar the two religions are.
When they refused to accept him and follow him as the last of the prophet, that's when he turned against them and started killing them and started expelling them. That's when Islam went from a spiritual movement for the first 12 years of Islam into a political movement cloaked in religion after the year of the Hijrah, after Muhammad went to Medina and the Jews did not accept him. He became a military warrior and declared war on them and started expelling them. Jews and Christians became dhimmi, or second-class citizens. They were only allowed to stay alive and not be killed only by paying the jizya or the protection tax. So they had a choice: convert to Islam, or if you want to stay alive, you have to pay the jizya or protection tax, living as dhimmi in the Islamic nation. Christians and Jews could not ring church bells. Jews could not blow the shofar. Christians could not ring church bells. They could not pray publicly. Christians and Jews could not gather together and build new churches or new temples. And the way they paid the jizya or the protection tax was in a monthly ceremony where they would get together downtown and the Jew would kneel on his knee and hand his goods to the mullah, who would take the goods as the price for buying the protection. And in many areas, Jews and Christians were given necklaces to wear as a receipt that they paid their jizya or their protection tax. Jews considered najis under Islam. Najis is bodily fluid. Najis is garbage. Najis is dogs. Najis is dirty. So Christians and Jews were treated as second-class citizens. Islam continued to grow. As Islam grew, more people became dhimmi or second-class citizens. Jews and Christians were given identifiable clothing. The yellow star, which was given to the Jews that most people think is a German invention. It was actually an Islamic invention in the 9th century in Iraq by the second Khalif al-Mutawakkil of Iraq, who invented the yellow star for the Jews to be identified as they walked down the street. Because Jews were considered najis, if a Muslim man or a Jew walked on the same side of the street, the Jew had to cross the other side so the Muslim man can walk, so he's not dirtied by the filth of the Jew. Christians were given the zunar, the belt, which most of you men are wearing right now. That was an Islamic invention for the Christians. Islam continued to grow. They went all the way to Jerusalem. They conquered Jerusalem. Christians couldn't ring their church bells in Jerusalem. The Pope in Rome in 1090 told the Christians, how could you sit idly by and allow your brethren to suffer like this in the Holy Land? You need to go liberate the Christians. You need to go help the Christians. That's why the Crusaders were launched. The Crusaders were not launched because they just felt like waking up in the morning and going and converting a bunch of Muslims or beheading them. The Crusaders were launched to liberate Jerusalem. And they were able to liberate Jerusalem for less than 100 years before Salah ad-Din al-Ayyubi, Saladin, took it back, and Jerusalem remained under Islamic control until 1967, when the State of Israel liberated Jerusalem, where Christians, Jews, and Muslims could pray under the same sky. The Crusaders continued fighting Islam, and for 300 years they tried and failed. And by the 1300s, the Crusaders disappeared because they could not win against Islam. Islam continued to expand. They went all the way to Central Europe. They went all the way to China. They went to India. They conquered Spain. They changed the name of Spain from Spain to Andalusia. And they started, as they advanced, as they conquered more nations, more people paid the jizya or the protection tax. And this is how the Islamic Empire grew. It went all the way until they was stopped at the gates of Vienna on 9/11. 9/11 is not a date that Osama bin Laden just picked out of a hat. 9/11 is a symbolic date in the Islamic calendar. By the 1600s, Islam had covered more of the earth's surface than the Roman Empire did at its peak.
Between the 1600s and the 1800s, the Europeans were experiencing the European Industrial Revolution, where the Europeans were able to invent products on factory lines, where they are able to make money and sell products, which gave them the money to build a strong army in order to fight the Muslims. And that's how they were able to stop them at the gates of Vienna on 9/11. The Europeans started the pushback against Islam. They pushed them out of Europe. They pushed them out of all the way to the Middle East and North Africa. By 1924, the Islamic Empire ended. In 1924, the Islamic Caliphate ended in Turkey by President Ataturk, who was a secularist. He ended the Islamic Empire and he gave women rights to vote. He gave women a right to an education, a right to work, a right to choose a husband. He forbid women from wearing the hijab. He forbid men from wearing the beard. The Muslims hate him so much that they consider him a Jewish agent because they believe that his mother in her bloodline was Jewish, and that was the influence on Ataturk. By the time the Islamic Empire or the Islamic Caliphate or the Islamic State ended in 1924, the Islamic Caliphate had existed for 1400 years, and it ended less than 100 years ago. By the time the Islamic Caliphate ended in 1924, 270 million people around the world were killed by Islam. 270 million. And we didn't have weapons of mass destruction, and there was nuclear weapons. All of these people were killed, butchered by the sword. Now, ọ̀rọ̀ díẹ̀ ó tó fọlọ́gbọ́n ó rí pé mo sọ statement kan lẹ́ẹ̀kan pé ká ní kò sí àwọn extremist ilé ayé ò bá wà lálàáfíà ọ̀rọ̀ ta lọ́lọ́run ló gbé wá wá ká ní kò sí àwọn extremist ta lọ́lọ́run ò ní wà níbi tí ta lọ́lọ́run wà because àwọn extremist ló provoke ẹ̀ àwọn ló ń pa àwọn kan ní kèfèrí àwọn kan ní pa àwọn kan lẹ́lẹ́bọ ìyẹn ló provoke mind àwọn èèyàn kan táwọn náà fi dìde against wọn àwọn extremist yìí ní ń dá wàhálà ìtìjàngbọ̀n sílẹ̀ káàkiri ìlú wọ́n wà nílọrin wọ́n wà níwò wọ́n pọ̀ lókè ọya wọ́n pọ̀ nílẹ̀ yorùbá ohun tí wọ́n fẹ́ gbà ń bẹ̀ kò yé èèyàn majority wọ́n seek attention with it kí wọ́n lè sọ pé mùsùlùmí dáadáa lòun àwọn extremist you can never see a Christian tó fẹ́ preach fún ọ kó wá sọ fún pé no kò sáàyè they will be going peacefully wọ́n á dẹ̀ tún pray fún yín bá tún ṣe ń lọ kí olúwa kó pẹ̀lú yín so kò sí nǹkan tá a fẹ́ fìjà ṣe now tó bá gbọ́ nǹkan tí ó máa yẹn sọ last ó ní láyé ìgbà yẹn tí wọ́n ń dẹ́mi àwọn èèyàn légbodò lórúkọ Islam Ànábì Muhammad sallallahu alayhi wa sallam died at the age of what 37 or so now lórúkọ Islam wá fàjàgbọ̀n for close to 600 years yes nígbà tí kò sí ànábì gangan láyé mọ́ ṣùgbọ́n tí wọ́n ń portray tí wọ́n ń jẹ́ iṣẹ́ tí wọ́n ti gbọ́lẹ̀ látọ̀dọ̀ ẹ̀ tí wọ́n bìlì pé àwọn ń rìn nílànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam the same thing is applicable to what is happening now because they keep saying Quran ò kí ń ṣe tẹnìkan tí gbogbo ayé ni Quran ò kí ń ṣe ti gbogbo ayé only òpònú nìkan ló máa sọ wípé ìwé kan ti gbogbo ayé ni why ti gbogbo ayé kọ́ ni ló gbàgbọ́ nínú Islam gbogbo ayé kọ́ ló gbàgbọ́ nínú Christianity why can't we live in peace why can't we seek peace why can't we pray for peace why fighting for God and fighting for unknown God unseen God ọlọ́run tó òrírí ló ń jà nítorí ẹ̀ ọlọ́run tó ọmọ rárá ló ń jà nítorí ẹ̀ ní tí wọ́n sọ fún ọ nìkan ló believe lé lórí if truly we believe God is so powerful that nobody can see him nobody can move him nobody can beat him nobody can replace him why are we fighting for him
because me and you are replaceable. Yeah, millions or billions of people only replace me, that they are better than me in what I am doing. So as you, but God is irreplaceable. Nobody can replace him. Kò sẹ́ni tó lè ṣe nǹkan tọ́lọ́run ṣe nínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. So why defending him? Why fighting for him? Why fighting on his behalf? Why fighting on his name? Kápá títì rẹ̀ torí pa fẹ́ gbàdúrà. Ṣùgbọ́n tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ a lè sọ dìjà ẹ̀sìn. Does that make any sense? Ẹ̀sìn turn brothers síra wọn, sisters síra wọn, family síra wọn, ẹ̀jẹ̀ kan náà síra wọn. Àwọn extremist tó wà láàrin wa, àwọn ló ń dá wàhálà yẹn lẹ̀. Now ẹ jẹ́ kí n kọ́kọ́ play ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Ta Olohun sọ. Ká tó wá gbọ́ nǹkan tí Olori Ebi sọ, then I will now sign off. Mi ò láìkí kí èèyàn mọ̀ mọ́ rí. Ojúlàgbà yé àgbàlagbà ìyanu. Social media ló sọ gbogbo nǹkan di rádaràda. Social media tó nǹkan ṣe o, bọ̀ tó sọ di rádaràda. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi alladhi lahu ma fi samawati wa ma fil ardi. Wallahu alhamdu fil akhirati wa huwa al-hakimul habir. Orúkọ mi ni Ibrahim Adigola, ẹ̀gbọ́n Abdulaziz aka Tani Olohun. Èmi ni mo jáde ní ọjọ́ sí lórí case Abdulaziz tí mo àdírẹ́sì àwọn èèyàn. Alhamdulillah, èmi náà ni mo tún wá jáde padà lónìí. A dúpẹ́ fún Ọlọ́run tó jẹ́ ká wà ní ayé, tó jẹ́ ká wà láàyè, torí pé kì í ṣe mímọ̀ ṣe wa bí kò ṣe àánú Ọlọ́run. Ara ta mí lọ́jọ́ sí nígbà tí mo rí bí àwọn ọmọ ìyá mi ṣe ń wọ́n ti ń react sí ọ̀rọ̀ àbúrò mi. Òun ló ta mí lára tí mo fi jáde lọ́jọ́ sí, tí mo fi wá sọ̀rọ̀ ní online. Ẹ dáríjì mi, kì í ṣe pé bóyá mo kàn jáde láti wá make name àbí kí n wá da omi àlàáfíà ìlú kí n wá dà láàmú àbí nǹkan kan. Ara náà ta mí ni, ẹ má bínú sí mi ẹ jọ̀ọ́. Nígbà tí mọ́mí wa lọ bá Abdulaziz ní ibi tí wọ́n fi sí ní correctional center ní Ìlọrin, Òkè Kúrá ní Ìlọrin bẹ́ẹ̀. So òun náà ti kó àwọn ẹ̀kọ́ kan tàbí kejì níbi tó wà ńbẹ̀. So òun náà realize pé òun bú àwọn àfáà, ó dẹ̀ ti bẹ̀bẹ̀ pé kó má bínú, pàápàá jùlọ fún defamation of character tí wọ́n mú fún pé èyàn àfáà ẹ má bínú. Èmi náà wá ń bẹ̀yìn ká ní pé ọ̀nà kan wà tàbọ́nà méjì tí mo fi dáàtẹ̀ sí ẹ̀yìn àfáà lọ́rin, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ọmọdé ni wá o, ẹ̀yìn àfáà náà lẹ́kọ́ wa ní kéwú, ọwọ́ yìí náà ni a sì tún wà, ẹ jọ̀ọ́ ẹ dáríjì wá, ẹ dáríjì mí. Ọlọ́run dárí àwọn ẹ̀ṣẹ̀ tẹ̀yìn náà jìn, because Ọlọ́run bá ní ọba tó máa ń dáríjì yàn tí ó tún wá kẹ́yàn. Inna Allaha Gafuru Rahim. So ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí. Mo believe pé Ta Olohun náà ti rí àwọn ẹ̀kọ́ kan sí méjì kọ́ níbi tí tó wà yẹn. So mo dẹ̀ believe pé tó bá jáde náà yóò tún máa kọ́ ẹ̀kọ́ sí ni, nítorí pé ojoojúmọ́ lèèyàn kọ́ ẹ̀kọ́. Èyí máa kọ́ ẹ̀kọ́ láti orí tẹ̀ títí dórí tẹ́ ni. Mo dúpẹ́ fún wípé mọ́mì wa bá yín nílọrin pẹ̀lú ẹkún, pẹ̀lú ẹ̀bẹ̀. Wọ́n dẹ̀ padà wálé pẹ̀lú ayọ̀. Àná tí mọ́mì kọ́kọ́ dé, tí wọ́n dé sí Ìbàdàn, ó ní ọjọ́ kìíní tó máa kọ́kọ́ rẹ́rìn tínú máa dùn láti ìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀.
ojú wọn máa ń pọ́n ní gbogbo gbà ni inú wọn máa ń bàjẹ́ ni pé ọmọ mi wà láhàámọ́ ọmọ mi wà láhàámọ́ ńìlọrin ojú mi ò dẹ̀ tó kíní kan bọ̀ àná yẹn inú wọn dùn tí wọ́n rẹ́rìn tí wọ́n èmi gan bá wọn sọ̀rọ̀ mo rí pé inú ìyá ìdún o ọlọ́run o ṣe mo dúpẹ́ o alhamdulilayi ẹ̀yin afọlọ́rin yẹn ṣe mo dúpẹ́ o wọ́n lè fà wọ́n lọ́kàn balẹ̀ pé ìtorí ẹ̀ ni ó jẹ́ kínú àwọn máa dùn torí ẹ sọ fáwọn wípé kò ní sí wàhálà mọ́ nígbà tí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ ẹjọ́ lẹ́ẹ̀kan sí ẹ má bínú ẹjọ́ o ìdílé mùsùlùmí náà ní ìdílé wa abayín náà ládẹ tí adékéw ẹjọ́ ṣe àforíjì fún wa. God bless you brother. A ní láti elaborate nǹkan kan mọ́ a ní láti escalate nǹkan kan mọ́ mo sọ kinní kan lọ́jọ́ ìmú níbi tí family bá tò dé ibi tí àwọn mọ̀mọ́ yẹn bá tò dé kẹ́nì kankan mọ́ dàrú láti bẹ̀ mọ́ I won't say much. Yes and lẹ́yìn ìgbà tí mọ̀mọ́ ti lọ bá wọn mo sọ pé mi nígbàgbọ́ wípé wọ́n máa release ta lọ́lọ́run but word of advice fún àáfàá tó sọ̀rọ̀ few seconds lẹ́ẹ̀kan tó ń sọ̀rọ̀ nípa Quran bàbá wa Láréwájú Adépọ̀jù kọ́lọ́n bá wa fún wọn ní àlàáfíà ara kọ́lọ́n wà pẹ̀lú wọn bàbá yìí ni ó ní ká máa dáríjì ni làáfíà máa mú mìíní tòótọ́ because gẹ́gẹ́ bí mùsùlùmí ẹ̀sìn yòówù téèyàn bá ń ṣe a máa ń tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run I believe kò sí nínú àwọn àfáà tí ń bẹ lọ́rin nílọrin tí ò tí ì ṣe astagafru láìrí kò tí ì sí ńgbà tá a bá wá ń ṣe astagafru láì that is à ń bẹ̀ pé kọ́lọ́hún dáríjì ni astagafru ọlọ́run foríjì mi ká mọ̀ tètè mọ́kàn kúrò níbi nǹkan náà ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ make I just ask sẹ́ni yẹn tó fi ń dẹ́rù bà ta lọ́lọ́ ni àbó fi ń dẹ́rù bà family ẹ̀ àbó fi ń dẹ́rù bà àwọn èèyàn tó kù àbí ó fi ń boast because kò yé mi tèmi ṣó fi ń boast ni. sọ fún ẹ lálẹ́ yìí ó ti sọ láàárọ̀ náà wọ́n ti gbé ẹjọ́ kùránì tó sùn wọ́n ti gbé dìde ibi tó ti wá dáa ó lè jẹ́ lọ́rin ó lè jẹ́ kánò ó lè jẹ́ sokoto ó lè jẹ́ kaduna ó lè jẹ́ ibolo sanfara gbogbo ibi tọ́lọ̀ bá ti ní kó já sí akópalẹ̀ mọ́. so question mi ni pé kílẹ̀ ni ẹ fẹ́ gbà ń bẹ̀. ẹni yẹn sọ̀rọ̀ bí ẹni pé àwọn lọ́lọ́run kó lé ayé lé lọ́wọ́ ìwọ̀nba niyẹn gbóná láì kí n sọ̀ka mọ́ ọdẹ afẹ́fẹ́ làpẹ̀rin ọjọ́ kan péré ni màá ní yìí mọ́ bó bá ti dijọ́ kejì ó dolóògùn sá fún o ó lè fífi lọ́wọ́ ẹ̀ pa o. òkú erinre ta lọ́pa ẹ̀ tó pa nù kò sójú àpá àbọ̀n lára fìlà ni o ọ̀nà máa ń dì báyìí erin wo ni fìlà lásán àwọn ò gbé sókè ni wọ́n ò rù ni pé àwọn òrìrú eléyìí bọ́ bá ti dọ̀la iyì rẹ̀ ti tán o gbogbo ara ilé ti ń sá fún àwọn ọlọ́mọ ó ti máa pe ọmọ wọn bọ́ọ̀ náà ní tọ́sẹ̀ ìlànà mọ́ lọ bẹ o ẹni tó lè fi fìlà périn ó lè jẹ́ sasa àgbálẹ̀ ni ó fi pa o mọ́ lọ o ìgbà tíjọ́ bá ń yọ ọmọlúàbí ni máa ń kó lójú agbo nígbà tí nǹkan bá dùn tí yìí ń bẹ́ ń bẹ̀ tí èèyàn ti gba yìí ń bẹ̀ ni ó ti yẹ kéèyàn ó fà sẹ́yìn ń bẹ̀ ẹ ti fi ta lọ́lọ́run gba star enough is enough ẹ ti ní kọ́ bẹ̀bẹ̀ wọ́n ti bẹ̀bẹ̀ enough is enough because anything after that ẹ̀sìn ló máa wá padà já sí kò yẹ kó rí bẹ́ẹ̀ ẹjá gbọ́ràn síra wa lẹ́nu ẹjá ṣe nǹkan bọ́n bá ń pèèyàn lónìí fúra ìrà ẹ̀ mọ́ ń pàfọ́ ẹ̀ mọ́ ni. now ẹ jẹ́ kí n sáré play ọ̀rọ̀ ti ẹni tó pe rẹ̀ lólórí ẹbí and we now ask ourselves ṣé olórí ẹbí leléyìí ní tòótọ́
àbó lè so lórí ara ẹ̀ gangan because anybody tó bá jó lórí ẹbí máa ń to ẹbí ni olórí ẹbí ni máa ń sọ̀rọ̀ last olórí ẹbí máa ń pẹ̀tù sí ni olórí ẹbí ò kì í dàrú eléyìí àti eléyìí ń jà wọn á kó wá síwájú olórí ẹbí iṣẹ́ olórí ẹbí ni láti pẹ̀tù sí sorry. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. اللهم صل على سيدنا محمد الفاتح لما أول قلقات من سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. lópin ọwọ́ ọlọ́run àti ají fún àlewà Muhammad sallallahu alayhi wa sallam àti tó fáwọn gèyàzá wa kí ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má sáwọ́ gbọ́ ẹ̀kọ́ wa ẹ̀rìtàn bẹnu àsàlátù tá a ṣe yìí kọ́ máa jẹ́ ìkẹ́ àti ìgẹ̀ fún gbogbo mùsùlùmí ayé àpò ojúmọ́ o kọ́ mi ò yí padà èmi ní Abdulmumin Adégbọlá Sópọ̀tọ̀ olórí ẹbí tí àmì Adégbọlá Sópọ̀tọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èèyàn ń sẹ̀sẹ̀ orí social media ojú tì yín o evangelist Adéyẹfà ìwàlẹ́sìn ojú tì ọ́ o ojú ti gbogbo yín o kí ló kọ rẹ̀ ń tiẹ̀ ajínrere ìṣẹ̀ṣe ojú tì yín o ìpínlẹ̀ ọ̀rọ̀ ojú tì yín o yọ̀kọ̀lú kọ̀ wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ké yọ̀kọ̀lú kọ̀ wá tán bí ọ̀ọ́bí yín ẹbí tiwa tẹ́ fẹ́ dàrú ẹbí tiwa ti tó àwọn ti reconcile padà o inú ẹbí tiwa kò sí já kò sí ta mọ́ o a sì yanjú ọ̀rọ̀ wa o èso yín tẹ́ lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ èso yín ti padà sí yín o àwa ti yanjú ọ̀rọ̀ ẹbí wa kò sí jà kankan mọ́ o kò sí já kò sí ta mọ́ o tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wọ́n ní ìdílé tí bá ń tòrò ọmọ àlè ibẹ̀ ni ò sí dàgbà ọmọ àlè àárín wa ọlọ́wọ́ ajọ́ ẹ̀yìn ọmọ àlè Yorùbá yòókù yẹn ẹjọ́ ń sorúkọ káàkiri ìràwọ̀ ajé yìí pé ẹ̀yin lẹ́bí ẹ̀ máa débẹ̀ lẹ́bí rú ìpínlẹ̀ ayé ló ń ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣe oríwó lẹ́ ń ṣe ìṣẹ̀ṣe oríwó lẹ́ ń ṣe orí ibú lẹ́ ń ṣe kò kí ṣe ìṣẹ̀ṣe ojú gbá mi tì fún yín gan pẹ́jọ́ ọmọ Yorùbá ọmọ Yorùbá sì lẹ́yìn sá àwa ń kọ fún yẹn ń parẹ́ à ń kọ fún yẹn ń parẹ́ ẹ fẹ́ mẹ́bí tiwa ẹ fẹ́ dàrú Ọlọ́run ti jù yín lọ o ebi tiwa ti tó àwa ti dọ̀kan padà o àwa ti dẹyọ kan padà o kódà gan pa ẹnì tí ẹ̀sùn mọ́lẹ̀ okùn ti tú Abdulaziz tẹ ẹ̀sùn mọ́lẹ̀ a ti já okùn ẹ̀gbà kó lọ́wọ́ yín pátápátá ojú tì yín yọ̀kọ̀lú kọ̀ wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọ̀ké yọ̀kọ̀lú kọ̀ wá tán bí Abdulaziz ọmọ ìtọrọ àforíjì ó ti kó lọ́dọ̀ yín pátápátá àwa ti gbà kó lọ́dọ̀ yín aṣọ fúnpa a máa gbà lọ́wọ́ yín àyè ti gbà á ti tú okùn kó lọ́rùn rẹ̀ ṣe é gbọ́ ẹ ti nìkan báyìí ẹ ti nìkan o ẹ bá sọ fún yín pé ajura wa lọ ti jàkadì kọ́ ẹ gbé nígbà tábà tó ń jí jàkadì àbá tó ń mẹ́kẹ̀ ẹni sì pa mí Adéyẹfà ìwọ́n lé ogbé fàjẹlẹ̀ èmi yẹn ló kọ ọjọ́ ọkùnrin fa ọkùnrin fa ọfẹ́ lánàá ni àbí nígbà tí àti àyànjọ ń sọ ẹ̀yẹ obìnrin lọ́wọ́ àṣìṣe ni ẹgbẹ́ ń bí gbó ẹ lọ bèrè mi lọ́wọ́ fọ̀tò ẹ bèrè mi lọ́wọ́ ọdún àwọn yẹn gan èmi jẹ́gbẹ́ yín ni ìwọ da fún apalẹ̀ ọ̀yìn ayọ̀ lójú ọ̀fọ̀ ọ̀pọ̀lọpọ̀ fún ẹ̀fẹ́ lánàá ni ọdún for your information o wàláì o lè da ẹfá kó rí ìbílíjọ kan paláìláì wíkọ ẹni tó ń wò yìí aláìsí ni o
ẹni tó ń wò yìí rárá kò sí o kò sí ẹni tó ń jẹ́ ẹni tó ń wò yìí o kò sí bí kankan o la ilaha illallah kò sẹ́ni tó la ilaha illallah lábàjí o ìlàlá ẹni tó ń jẹ́ bàjí ọlọ́run tán ní bẹ́ẹ̀ tó bá ń da ifá rẹ ọba ń lọ fún ẹ pa lẹ́ẹ̀mẹ́wàá o lè rí bàjí òbí pọ́ pàjí òsì lára bàjí òdi fàánà àti pẹ́ mímí ó di fàánà àti pẹ́ bọ́ bá ń da fipá lẹ́ẹ̀mí ọgbọ̀n ẹni tó mọ̀ rí bẹ́ẹ̀ ni Allah bíkọ́ ẹni tí ń bẹ nìyẹn ọ̀pọ̀ rẹ ọwá tó yẹn gbà ọ̀pọ̀ yẹn fẹ́ lànà ni o bọ́ tíráyẹ̀ mọ́ o mo jẹ́ kó tíráyẹ̀ rẹ̀ wọ́n ń dánlódù ọ̀rọ̀ fún wọn ni wọ́n bá tíráyẹ̀ ọ̀pọ̀ yẹn máa lànà ẹgbẹ́ ń bí gbòó àbí kejì ajínrere sórí pé òòsà rẹ fọ́jú òòsà rẹ sórí pé fọ́jú lórí kó òòsà rẹ fọ́ ojú ẹ̀ ti fọ́ dànù kò sí kó sì ojú ẹ̀ ti fọ́ kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ ni kò sí. well ẹ má jẹ́ kí n gba time mọ́ ẹ ti gbọ́ nǹkan tí olórí ẹbí sọ irrespective in tó wù kí àwọn èèyàn yẹn ó ṣe sí tàbí sí wọn silent would have been the best option because gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí yìí ó máa ní nǹkan tó prompt wọn o initially now the only thing tẹ́mi lè sọ ni pé abáyé ń dúpẹ́ àdẹ̀bẹ́bí yín dúpẹ́ mo dẹ̀ dúpẹ́ on behalf of ta lọ́lọ́run mo dẹ̀ dúpẹ́ nínú láìfẹ́ bí ẹgẹ tálákà ò bá tó láàárọ̀ àmọ́ tó lálẹ́ I have given you the best option to go about what exactly to do the next step to take abi the best step to take initially kò yẹ ká jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó gbọ́n tó bó ṣe gbọ́n tó yìí bọ́tọ́ lọ́n mọ nǹkan tí ẹ̀dá kan ò mọ̀ ọba tí máa ń fìyàn pamọ́ torí àwọn ìdí kan ọba tó jẹ́ pé nínú ohun gbogbo ọpẹ́ nìkan la lè máa dú lọ́wọ́ ẹ̀ I believe in the existence of God and I so much believe in his superpower he can do is the only one that can do and undo bẹ́ẹ̀ nìkan bá arrest èèyàn tó léèyàn ò ní bọ́m̀bẹ̀ ọlọ́run lè pa ẹni yẹn kéèyàn tó bọ́m̀bẹ̀ ọlọ́run lè dóńtọ̀ ń gúnlẹ̀ kéèyàn tó bọ́m̀bẹ̀ ní Yorùbá fi máa ń pé ibi tí wọ́n mú ọ wà náà ni wọ́n gbà ọ wà àwọn èèyàn kan ọlọ́run ò dá èèyàn kankan má burú àwọn èèyàn kan yan aburú láàyò wọ́n yàn kà láàyò àwọn èèyàn kan yan dáadáa láàyò kò sí bẹ́ẹ̀ ṣe faburú ṣe wọ́n tàbí fi kàn wọ́n tó wọn ò ní change kó ní dáadáa tí wọ́n ń ṣe yẹn because n ta tí wọ́n yàn láàyò nìyẹn olówó kọ́ ní ṣèyàn lóore aláàánú ní ṣèyàn lóore aláàánú ọ̀wá kan pé ó lówó àbí ò lówó kọ̀ọ̀kan pé ó ní oúnjẹ àbí ò lóúnjẹ ẹlòmíì bẹ́ẹ̀ bá sunkún oúnjẹ dọ́dọ̀ ẹ̀ yọ́ dẹ̀ dì fún yàn òun gángan ò tí ì ní o kò ní púpọ̀ o nínú eléyìí tó ní ìyọ́dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣe báwọn ṣe tọ́lá nìkan ni ò tí ì ṣọ́ ẹja yọ̀ǹda fẹ́ ni ta ló sọ pé olùwàrẹ̀ ọ̀dọ̀ la tẹ́lẹ̀ ká mọ̀ dáríjì ni la fi mọ múmi ní tòótọ́ religion is not of God àwa la dálẹ̀ làwa lọ rèé kó bá Ọlọ́run àwa forúkọ Ọlọ́run sí kó lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ wádìí gbogbo ẹ̀ dáadáa kó lè jẹ́ ìtẹ́wọ́gbà gbogbo àwọn ìwé yẹn pátápátá Quran ni o Bible ni o Torah ni o ìwé òfin lásán ni láti mọ gáìdì àwọn èèyàn tó bá gbàgbọ́ nínú ẹ̀sìn yẹn ni ìwé òfin ni ìwé òfin lásán ni Bible ni Quran ni Torah ni anything tó bá relate mọ́ religion ibi lẹ gbọ́dọ̀ gbẹ́sẹ̀ sí ilé lẹ gbọ́dọ̀ gbẹ́sẹ̀ sí ìgbà báyìí ní kẹ́ ẹ kírun ìgbà báyìí ní kẹ́ ẹ gba àwẹ̀
Muslim ń gbàdúrà wọ́n ń gbààwẹ̀ Ramadan, Muslim ń gbààwẹ̀ Lent, Christian wa ń gba 40, Muslim wa ń gba 30. Gbogbo àwọn nǹkan tó wà nínú Christianity pàápàá ni Muslim ṣe àrọ́ǹda ẹ̀. Ìsídà kan dínkù níbi àwọn kan, ìsídà kan fi kún àwọn kan, ìsídà kan ṣàṣe duplicate. Ẹni Solomon ń láwọn ní Sulaiman. Kò yẹ kó lè bára mu sòfà tá à nígbàgbọ́ nù ìwé kan náà, sòfà tá à nígbàgbọ́ nù ẹnìkan náà, kò yẹ kó lè papọ̀ mọ́ra wọn, kò yẹ kán lè ní Sulaiman, kò yẹ kán lè sọ pé Dáfídì ní Dáúdà tiwọn. So Bible ni half of the Quran. Wọ́n kàn ẹni ẹlẹ́ni kan bí ìgbà tí èèyàn fẹ́ kọ̀wé láyé òde òní náà ni ẹni ẹlẹ́ni kan perfect ẹni ẹlẹ́ni ronú pa religion ni. Let me practice something else. Inspiration ni. So ẹ má jẹ́ kí n làágùn púpọ̀, mo ti pẹ́ ju bí bó ṣe wù mí láti pẹ́ gan lọ. So lórí ọ̀rọ̀ ta lọ Ọlọ́run títí ń ṣiṣẹ́ yóò ṣe láṣẹ délẹ̀. Ìdá àwọn àfáà látòkèrè tàbí àwọn àfáà láti Ìlọrin tàbí àwọn ògo Ìlọrin, táyé ti bẹ̀yìn, kánìdé ti bẹ̀yìn, onílé ti bẹ̀yìn, àlejò ti bẹ̀yìn, ẹni tí ọmọ ta lọ́lọ́run rí ti bẹ̀yìn, ẹni tó súnmọ́ ti bẹ̀yìn. Kọ́mọ wá dé wọn mọ wọn ló ṣe o Abdulaziz wọn mọ wọn ló ṣe ogun yan lẹ́bẹ̀ ogbe fàáfàá rẹ ò jẹun tó yìí lọ ọ̀pá fàápàfà àwọn àfà ọ̀dá ọlọ́hun ọmọ wọn ló ṣe. So àánú Ọlọ́run aláyọ̀ nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Naturally ó yẹ kí n padà wá fún program mi kan bọ́ mi ní lè padà wá lé ní mọ́ ara yìí sòkúta. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV, ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Mọ̀ ọ̀gbìn tí mo sọ lónìí yóò bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nú, yóò bí ọ̀pọ̀lọpọ̀ nú gan, especially tá a ti praise Islam, especially tá a ti sọ reality, because I am a realist and I will keep saying the truth. Religion is not of God. We took it to him. Religion is of man. Religion is man-made, but we took it to God. Àwa la gbé lọ bọ́lọ̀ ńlẹ̀ ilẹ̀ fi máa ń rí àwọn tó gbà pé púpọ̀ jù nínú Christianity. God called me. Ọlọ́run pè mí ìpè wo ta ló pè wá ńgbà wo náà pè ọ́? Nobody call anybody. Mo láwọn pásítọ̀ tó pọ̀ lọ́rẹ̀ẹ́ o, inú mọ́ bí àwọn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Nobody call anybody, kò sẹ́ni tó pè ọ́. Accountant ní mí tẹ́lẹ̀ kí n tó gbà pé Ọlọ́run ìgbà tí sẹ́fẹ́ bọ́lọ̀ mi mo tó gbà pé irọ́ bàbá ńlá rọ́ ni orí ibì kan yí mọ́ ni. Ẹnìyàn kò pè ọ́ rárá, ìwọ ló pera rẹ àbí ìwọ gangan ló pe Ọlọ́run. Ọlọ́run ráàyè kò ní nọ́mbà ẹnìkan kan lọ́wọ́, kò sí nǹkan tó kan Ọlọ́run láti pẹ́ anybody pé kí wá ṣiṣẹ́ Ọlọ́run. Kí ni ń jẹ́ṣẹ́ Ọlọ́run? Ìgbà tó bá tó build ilé kan káwọn èèyàn síbẹ̀ mọ́ pray fún wọn yẹn náà jíṣẹ́ Ọlọ́run ni. Àdúrà rẹ ò change kankan nù life wọn, nothing àfi ilé tí bá ń yí wọ́dà nù yín, ilé tí bá ń pa wọ́dà tí bá ń ṣe tìbílẹ̀ fún wọn lábẹ́lẹ̀ tó jẹ́ pé máa forúkọ bàbá ọmọ ẹ̀mí mímọ́ kọfà ìlójú. There is nothing in Christianity, nothing in Islamic religion, nothing in traditionalist. Religion has come. Má bínú o, humanity ló dáa jù. Ẹjẹ́ àjọ wá àlàáfíà. Ọgbọ́n Yorùbá ní ẹni bá wá ire Jerusalem yóò ṣe rere. Àwọn tó da Jerusalem láàmú lẹ́nu ọ̀sẹ̀ kan yìí àwọn gangan máa rọ́wọ́ Ọlọ́run lára wọn because Israel ò ní gbà, wọ́n ti láwọn ò ní gbà. Wọ́n ti jẹ́ kó yé wọn wípé ilé ìtẹ̀sẹ̀ o àwọn ó mú àmì tó lápẹ̀rẹ̀ wá. Honestly, and they will do just that. Israel dẹ̀ máa pinwọ́ àwọn Afghanistan, àwọn Iran, àwọn Iraq tán lè fẹ́ support Hamas.
àbí Bahamas dẹ̀ ni wọ́n kí náà pè wọ́n. so kò sí nǹkan tá a fẹ́ fogun fìjà ṣe ẹ láìkẹ́ follow page mi lórí Facebook Awikonko TV àti Awikonko TV live ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV àti Awikonko TV live lágbára ọlọ́run àánú ọlọ́run àlàyé ní fi wá sílẹ̀ á wọṣẹ́ lọ́la àní wọṣẹ́ lékú lọ́wọ́ àárọ̀ iná ẹ̀dẹ̀ ló wọṣẹ́ kò ní ṣẹlẹ̀ sí ibi tí ọ̀jẹ̀dẹ̀ ló wá káàkiri kò ní ṣẹlẹ̀ sí lágbára ọlọ́run ẹ̀yin tọ́lọ́ ń bá sọ pé kẹ́ ẹ support wa ẹ support wa o ẹ má wo ti ọ̀rọ̀ ẹnu o ẹ má wo bọ́lọ̀ ọba ṣe dá mi ní bòjí ńlá òrí bí sáré fóòrùn kò sí nǹkan tẹ́ fi mi ṣe kò sí ibi tẹ́ tì mí sí I will keep saying it títí tí ẹ̀mí ò fi tí n fi ní lè lanu mọ́ ní mà sọ bẹ́ẹ̀ mi ò lè change lọ́la o so bọ́lọ̀ ò bá rán ọ sí mi mọ́ dàrẹ́ láàmú o so possibly mo lè fi account number mi sórí program mi o 1,000 naira ò kéré jù 2,000 ò kéré jù any amount ò kéré jù àfìrà dísò àfìrà data ojú bá náà lọ God bless you all n ta lè ṣe fún generation wa là ń ṣe lọ́wọ́ yìí àná ọlọ́wà láyò ní fi ń sílẹ̀ lẹ́ẹ̀kan sí bye gàrí omi ìgbọ́dọ̀ gbá kọ́ọ̀ kankan mọ́ mo ṣe wáyé omi ìtó bẹ́ẹ̀ o time ti lọ already mi ìtó bẹ́ẹ̀ láti gbá kọ́ọ̀ kankan mọ́ God bless you all bye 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 bye.